èyí tọ́lọ́run bá ṣe fún yín yìí lábẹ́ ọpẹ́ tí gbogbo àwọn àfáà ti ń dá látòórọ̀ àti ìkẹ́ tí wọ́n ti ń ṣe látòórọ̀ mo kí ìbá mi àgbà lókòkò kọ́lọ́n kò jẹ́ àárí wọn pẹ́. lábẹ́ bẹ́ẹ̀ bàbá àgbà ọlọ́kìn làkọ́dí síríta já dáhùn. làkọ́dí síríta já dáhùn zamina láì ní ìmọ̀tàn. nígbà tí àwọn bàbá yín tí wọ́n bí yín ẹ má bínú o wọ́n sọ yín ní ẹ má bínú torí ọlọ́run abdul wahasi kò ń yẹ gbogbo ẹni tí a bí náà ni ọmọ rẹ gbogbo ẹni tí a bí tó wá bímọ ni ọmọ rẹ ní ò wá bímọ làkọ́dí síríta jáda ònàkàfọ́ abalẹ̀ ònàkàfọ́ aríkò báyìí náà lè abi wàlíjáde dábàá ní pé bàbá ni ọ̀pọ̀ èèyàn tó wà níbí báyìí ǹjẹ́ gbogbo èèyàn tó jẹ́ bàbá ni ọmọ rẹ ti bímọ kò ń ṣe gbogbo ẹni tí ó bá bímọ lọmọ rẹ ní ò bímọ jádù yẹn. lásìnà nàrà láwù fúdàtà. wàláì bẹ́ẹ̀ lórí mélòó ló yá sí wípé ọlọ́run ṣàánú ẹ̀ lóòótọ́ ó bímọ lóòótọ́ àmọ́ ọmọ tó bí òun ni wọ́n ń tọrọ ọmọ fún ni. mò ń gbọ́. wàlílà yàmúdùn. eléyìí tá a wá ṣe lónìí torí pé a ti sọmọ lóko ní àná wàlíláyì hamudun. wàlíláyì hamudun. bẹ́ẹ̀ yẹn bá mọ̀ wípé ọlọ́run bá ṣoore fún ọ lọ́kọ̀ sọ pé alihamudulilayi rọ́bìlì alamin. bí ìṣukúrú mùjàmàlà. mò ń gbọ́. wàlíláyì hamudun fi ìṣukúrú mùjàmàlà. alásànà kò lò lámúdọ́lélá ìṣẹ̀wé àtàn. lẹ́ẹ̀kan náà yà sọ pé alihamudulilayi rọ́bìlì alamin. alihamudulilayi rọ́bìlì alamin. mo bá àwọn àgbà ọlọ́kìn dúpẹ́ eléyìí tí ọlọ́run bá ṣe fún yín yìí àbáyín dúpẹ́ ẹ dáhùn sọ pé alihamudulilayi rabbil alamin ẹ yà sọ pé alihamudulilayi rabbil alamin ẹ yà sọ pé alihamudulilayi rabbil alamin. azakallahu min ta'atili bi sakomi. àdúrà là á ṣe bàbá àgbà ọlọ́kìn azakallahu ọlọ́run bó ṣọ yín minta àtìlì ọlọ́run ò ní jẹ́ gbọ́ludé. bí sákọ̀ mi. bí sákọ̀ mi ẹlòmíì ti gbọ́ludé àmọ́ àárẹ̀ ọlọ́run bá fún kò sì lè jáde mọ́. ìlàlẹ̀ àmọ́ mi tẹ̀yìn ṣó lè sábẹ́lẹ̀ alẹ́. àbáwá gbọ́ lókè ìlàlẹ̀ àmọ́ mi tẹ̀yìn iṣu ẹ̀ mọ̀ lọ ni lágbára ọlọ́run ẹ̀ ní wálẹ̀ láíláí. yáyà ọlọ́kìn. yá mo ń gbọ́. wà á máa fi kọ́lí bí òbò. bàbá ọlọ́kìn yáyà ọlọ́kìn ẹ̀ mọ̀ ṣẹ̀mí ni wà á máa fi kọ́lí bí òbò àti gbogbo ẹni tó já sí pé òun náà bá nífẹ̀ẹ́ ọlọ́kìn lódodo. àmín kò ló máa ń yá ayọ̀ àwọn máa mi. àmín kò ló máa ń yá ayọ̀ àwọn máa mi. ẹ mọ kí ọlọ́kìn wí pé àbáwọ̀ ọlọ́kìn la ló fà wá ọlọ́run àlòfà àwọn àti pé ẹ̀mí gígùn la. ẹ ìsàmì jẹ̀mọ́ ẹ jó. bàbá ọlọ́kìn la ló fà wá ọmọ Àjíbọ́lá la ló fà wá bàbá ọlọ́kìn la. ẹ wálé ẹ wálé ẹ wálé ẹ wálé. oríṣiríṣi wa kúrò ń bẹ̀.